dìbò ńlẹ̀ ìyàwó àná ìyóyè búburú. Gbogbo ibi tó bá wà ọlọ́run ọba wà. Báwo ni kẹ́kẹ́ ọkùnrin gbọ́? Pẹ̀lú mọ́ni ìlú màmá pẹ̀lú bá fi yára wá. Lẹ́yìn yára mọ́ ọlọ́pẹ́ àwọn tó dúró sí ọlọ́pẹ́ ìyẹn nínú lọ́dọ̀ ìyẹn nínú kẹrẹ mọ̀ ṣe ọpẹ́ mi pàtàkì pa ọba kí nínú ọdúnlé apára ṣéèkì ẹ̀ ìmọ̀lẹ́ta akọni akọnilẹ́ni nígbà àìmọ̀tọ́. Ọpẹ́ lọ́wọ́ bá tó padà wọ́n padà promotion ìyẹn nínú ìlú ìyẹn lọ́gbẹ́ wọ́n padà promotion ìyẹn bá promotion ẹ̀wọ̀n ṣe orí òfin tọ́lá yìí ìbẹ̀rù sọ́ọ̀nù òníwà gbogbo mi kọ́ padà ìlọ́gbà ọ̀nà ṣe ẹ̀rọ ìdúpẹ́ lọ́ba ní ayọ̀sáwì ayọ̀sáwì ní ní lọ́dọ̀ ẹ̀rọ ṣe gbogbo ilé ẹ̀kọ́ àdóṣì ní ní UK ajọ́ ní ajọ́ bàbá aláàbọ̀ báwo fún ọlẹ̀ àjọ ìsáré òṣèré ní o. Pẹ̀lú ọmọ sọ́ba lójú orí àṣíwájú rúfà orí fẹ́ta fẹ́wẹ̀. Ajọ́ ọmọ káàkiri ara ọ̀hún. Ajọ́ lè máa ṣẹ́ṣà àyàgbọ́dọ́. Ajọ́ lè bá bá àgbò òṣèlú mọ́lọ́. Ọ̀rọ̀ tí a fi ìmọ́lẹ̀, adọ́lẹ́rẹ̀ náà dúdú fẹ́. Adúgbọ́lọ́ orí ẹ̀ṣẹ́ ìhó, ìmọ́lẹ̀, ẹ̀yìn tí wọ́n nínú lọ́dọ̀ yẹ ẹ̀ṣẹ́ nínú wípé, òṣèlú orí ẹ̀bá àkọ́ ìdúró. Ẹ̀bá ìtọ́jú àwọn èsù, àwọn èsù nínú lọ́rọ̀ òṣè, ìyá èsù òmọ̀ṣẹ́. Ẹ̀bá ìtọ́jú aláàjù, ààrẹ mọ̀ṣẹ́ aláàjù ìdádúpẹ́ lọ́rí, ẹ̀yìn pẹ̀lú lọ́ńgbà òmọ̀ṣẹ́. Tó pàdé aláàjù ààrẹ ìyẹn nínú lọ́rọ̀ ìdájọ́ pé aláàjù ìjọdún ọláàṣà aláàjù ìmọ̀lẹ́lọ́ adúpẹ́ lọ́wọ́ ní thank you so much alóòrè òní sọ́ọ̀nù lọ́wọ́ gbogbo yẹn ní ìpàdé ó fi ìrìnàṣẹ́ mo bẹ̀ pàdé aláàjù yóò bá òbá ọjọ́ ti lẹ̀ ó. Aláṣẹ yẹn abáríṣà mo pàdé ọ̀nà ọ̀dọ́ adéríra lórí sáyẹn dára mọ́ oṣù aláàjù àyẹ̀wò ó bàjẹ́ fún ìwé mọ̀ọ́sọ́ ẹ̀kọ́ àpọ̀ olùdarí àbọ̀ òmùlò gbogbo yìí orí òní fọ́ọ̀nù ọ̀nà gbogbo wa ní. ìmọ̀lẹ̀ ẹ̀mọ̀lẹ̀ gbogbo ilé ẹ̀gbọ́gbọ́ ìmọ̀lẹ́bí nínú ọmọ aláàmú ọmọ bá àti náà ló bá ń gbó. Alhamdulillah ọpẹ́ ní ìbá máa gbẹ́ lọ́wọ́ sẹ́ẹ̀fì. Lójoojúmọ́ lẹ́ni fẹ́
ọpẹ́lẹ́ òrìjọ́ mọ́ sínú mọ́lẹ̀ ọpẹ́lẹ́ kí n máa dá alábẹ́lẹ́ láàrin oṣù ọlọ́run òun lóru. Tó bá ṣe òkọ lórí. Tó bá ṣe òkọ lórí o. Tó bá ṣe òkọ lórí. Alhamdulillah, kò bá ṣe òkọ lórí o. Ó bá ṣe pé bó ṣe pé ló ṣe lọ́lọ́ àwọn bá tún gbà ipò làbá àdìgbòyìn. Ó bá ṣe pé bó ṣe pé lọ́lọ́ àwọn bá ṣe bá ọ̀bẹ̀dẹ́ mọ́lá ipò làbá ìfẹ́ ẹ̀yìn ipò làbá àwùlọ. Àwọn ọ̀rọ̀ tí wọ́n ní ṣùgbọ́n ọlọ́gbọ́n sí ìmọ̀lẹ̀. Àwọn náà ọ̀rọ̀ tí wọ́n ṣùgbọ́n ọlọ́gbọ́n. Àwọn ọ̀rọ̀ báwọn ṣe fẹ́ kórí. Àwọn gbàdúrà báwọn ṣe fẹ́ kó jẹ́. Ọlọ́gbọ́n sí ìmọ̀lẹ̀ ìṣọ̀lá. Báà ṣe fẹ́ kó jẹ́ ló jẹ́ Alhamdulillah. Kó o lẹ́nu ọ̀rọ̀ òun lọ́nà ọ̀gá. Alhamdulillah, wọn ò lẹ́nu ọ̀rọ̀ náà lámú ògbé.